Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkọ́ ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún 2025. Àkòrí: ohun kan ṣoṣo tí ó ṣe aláìní. Ìwé orin 148. Ọkàn mi ṣípayá Olúwa. Ẹ̀kọ́ àkọ́sórí: kíyèsí, mo dúró lẹ́nu ilẹ̀kùn, mo sì ń kọ̀kùn. Bí ẹnikẹ́ni bá gbọ́ ohùn mi tí ó sì ṣí ilẹ̀kùn, èmi ó sì wọlé tọ̀ ọ́ wá, èmi ó sì máa bá a jẹun àti òun pẹ̀lú mi. Ìwé ìfihàn 3:20. Bíbélì kíkà: ìwé ìhìnrere Máàkù 10:17 dé 20. Bí ó sì ń jáde bọ̀ sí ọ̀nà, ẹnìkan sáré tọ̀ ọ́ wá, ó sì kúnlẹ̀ fún un. Ó bi í léèrè wípé, olùkọ́ni rere, kí lèmi ó ṣe tèmi ó fi lè jogún ìyè àìnípẹ̀kun? Jésù wí fún un pé, èéṣe tí ìwọ fi ń pè mí ní ẹni rere? Ẹni rere kan kò sí bí kò ṣe ẹnìkan, èyí ni Ọlọ́run. Ìwọ ṣáà mọ òfin: má ṣe panṣágà, má ṣe pànìyàn, má ṣe jalè, má ṣe jẹ́rìí èké, má ṣe rẹ́ni jẹ, bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ. Ó sì dáhùn, ó wí fún un pé, olùkọ́ni, gbogbo nǹkan wọ̀nyí ni èmi ti ń kíyèsí láti ìgbà èwe mi wá. Nígbà náà ni Jésù sì wò ó fẹ́ràn rẹ̀, ó sì wí fún un pé, ohun kan lé ó kù ọ́ kù. Lọ ta ohunkóhun tí o ní, kí o sì fi fún àwọn tálákà. Ìwọ ó sì ní ìṣúra ní ọ̀run. Sì wá gbé àgbélébùú, kí o sì máa tọ̀ mí lẹ́yìn. Inú rẹ̀ sì bàjẹ́ sí ọ̀rọ̀ náà, ó sì jáde lọ ní ìbànújẹ́, nítorí tí ó ní ọrọ̀ púpọ̀. Ẹ̀kọ́: Bíbélì kíkà wa tí òní yìí ṣí ojú wa sí ọ̀rọ̀ àjọsọ tó wà láàrin Jésù àti ọkùnrin kan tí ó ń pòǹgbẹ láti ní ìyè àìnípẹ̀kun. Ìfẹ́ rẹ̀ fún ìyè àìnípẹ̀kun hàn kedere, nítorí ó sá tọ̀ ẹni tí ó jẹ́ ọ̀nà, òtítọ́ àti ìyè lọ. Ìwé Jòhánù 4:6. Ní ìbéèrè rẹ̀, Jésù sọ fún un pé kó máa pa ohun àṣẹ gẹ́gẹ́ bí òfin Mósè mọ́. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ rántí pé Jésù kò wá láti pa òfin run, ṣùgbọ́n láti mú un ṣẹ. Ìwé ìhìnrere Mátíù 5:17. Ó jẹ́ ìyàlẹ́nu pé ọkùnrin yìí ti mú gbogbo wọ̀nyí ṣẹ láti ìgbà èwe rẹ̀, ṣùgbọ́n ó ní ìpòǹgbẹ sí ìyè àìnípẹ̀kun. Èyí ló mú kó wá sọ́dọ̀ Jésù. Ìwé Máàkù 10:22 sọ pé Jésù ní ìfẹ́ rẹ̀ nítorí ó rí ìfẹ́ rẹ̀ sí ìyè àìnípẹ̀kun. Bí ó tilẹ̀ rí bẹ́ẹ̀, ipò ọkàn rẹ̀ dàbí ti ọ̀pọ̀ ènìyàn lónìí. Nígbà tí Jésù béèrè ohun tí ó ṣe pàtàkì sí jùlọ, ọ̀rọ̀ rẹ̀, ìṣesí rẹ̀ fi hàn pé kò tíì ṣetán láti fi ohun tí ó ní sílẹ̀ fún ìyè àìnípẹ̀kun. Ó padà lọ pẹ̀lú ìbànújẹ́, kò sì tún padà wá mọ́. Èyí kò túmọ̀ sí pé Jésù lòdì sí ọrọ̀, ṣùgbọ́n pé láti ní ìyè àìnípẹ̀kun, Jésù gbọ́dọ̀ jẹ́ Olúwa lórí gbogbo ohun tí a ní. Ẹ̀kọ́ àmúrelé: Jésù ni Olúwa lórí ohun gbogbo. Ìwé orin Dáfídì 50 dé 12. Àdúrà: Jésù Olúwa, lò mí fún ògo rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.